dédé àsìkò yìí o, a dẹ̀ kú bí ojú ọjọ́ ṣe rí ní agbègbè ẹnìkọ̀ọ̀kan wa. So gbogbo àwa ọmọ orílẹ̀ Nàìjíríà a kú ìfaradà, a dẹ̀ kú àtẹ̀mọ́ra. So ohun tó ṣẹlẹ̀ ni pé àwòrán yìí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ààrẹ wa, àwọn la fẹ́ bá sọ̀rọ̀. So ẹ bá wa fi ránṣẹ́ sí gbogbo ayé títí tí a fi kàn wọ́n la. A kí yín o bàbá, ẹ káàárọ̀, ẹ kú àsìkò yìí o, a ó ṣàṣeyege o. Ohun tí a fẹ́ ká sọ òun ni wípé gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́ tá a gbé jáde wípé kẹ́ má pẹ̀lú ọ̀bọ jẹko nínú orílẹ̀ Nàìjíríà. Ìdí tá a fi sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo àwọn ìjọba tó ti ń wá wọn ò ṣàṣeyege o, nítorí pé ara ń ni ìlú kí wọ́n tó kúrò ńbẹ̀ ni. Ìyẹn la fi sọ fún yín. So bẹ́yìn náà ṣe wá débẹ̀, ara ń ni ìlú o. Bóyá àwọn òṣìṣẹ́ yín wọn ò ní sọ òdodo fún yín. Bóyá àwọn àgbà Yorùbá ṣe mọ̀ wípé àwọn ń yó wọ́n dẹ̀ lówó lọ́wọ́. Ẹ gbádùn mi, bámúbámú ni mo yó, mo mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan òun ni. Bóyá wọn ò ráyè láti sọ fún yín wípé ara ń ni ìlú o. Then kò wá sí system, kò sí ibì kankan tó work nípa ètò iná, ètò omi. A ṣe òun là ń gbọ́. Rìfẹ́nẹ́rì ó ṣiṣẹ́, gbogbo nǹkan kò lẹ́sẹ̀ o. A kàn ní ká sọ fún yín ni torí pé wọ́n lè má lè sọ fún yín. Káwa náà dẹ̀ sọ ọ̀nà àbáyọ fún yín. Nítorí wípé ọ̀nà àbáyọ òun rèé o. Orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà àbáyọ rèé o. Ẹ bá wa fi ránṣẹ́ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè tá a wà yìí, orílẹ̀ Nàìjíríà yìí, ó nídìí full overhauling. Ká tu pátápátá, ká tún tò. Bàbá wa, nítorí pé ara nílùú làwa fi ń sọ fún yín o. Àwa dẹ̀ fẹ́ kẹ́ ṣàṣeyege. Bẹ́ẹ̀ ni ọ̀nà àbáyọ rèé o. Bẹ́ẹ̀ ni ẹ rí wípé láyé ìjọba bàbá Buhari, ìlú le kò tí ì le tó báyìí. Àwa ọmọ Yorùbá àwa kígbe léyìí o. Ìdí tá a fi kígbe rẹ̀ ni wípé sísítẹ́ẹ̀mù Nàìjíríà ò work. Gbogbo ètò orílẹ̀ Nàìjíríà kò tò. Ara ni ìlú ni. So ìjọba yín báyìí nísìnyí báyìí, ara ti ni ìlú ju àsìkò ìgbà tí bàbá Buhari ń bẹ níbẹ̀ lọ. Ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú òun la fi ń yé yín yìí. Mo dẹ̀ mọ̀ wípé ẹ mọ àsìkò ìgbà tí bàbá Buhari ń bẹ ńbẹ̀. Ẹ mọ báwọn èèyàn wa ṣe ń kígbe. So kò sómi, kò síná, kò sí ètò ààbò tó mọ́yán lórí. Ìgbà tẹ́yìn tún wá débẹ̀, ó tún ti le jùgbà yẹn lọ o. Ó tún ti worst sí o. Èmi ò ní parọ́ fún yín o. Ọmọọba Lawal Oníkẹ̀kẹ́ Adéwálé Òrìṣàwálé, òun lorúkọ tèmi. Bẹ́ẹ̀ ni àwa dẹ̀ wà lára àwọn tó kéde fún yín. Láìpò kí ń ṣe pé a gbowó àbẹ̀tẹ́lẹ̀ a ò gba kọ́bọ̀. Ìgbàgbọ́ la ní nínú ẹ̀yà wa. Ìgbàgbọ́ la ní sí yín pé ẹ ó tún ṣe tí ara ó fi dẹ gbogbo ọmọ Nàìjíríà.